lè ṣe àwọn gẹ̀lẹ́dá lóbìnrin lẹ́mọ̀ bóbìnrin bá fojú kọ̀rọ̀ yọ sí ìgbé lọ. Ẹ kúlé ẹ̀yin olólùfẹ́ mi ọ̀wọ́n jùlọ, ẹ jẹ́ ká wo ohun tí àwọn Yorùbá ń pè ní orò ní ilẹ̀ Yorùbá. Amoke ọmọ bàbá àbílí onílù nílùú òkè ò ní orúkọ tèmi. Bẹ́ẹ̀ bá lẹ́ni tẹ́ fẹ́ kí, ẹni tẹ́ fẹ́ kí, ẹ fẹ́ polówó ọjà, ẹ fẹ́ kọ́ ẹ̀kọ́ nípa àṣà àti ìṣe Yorùbá, ẹ dákun ẹ̀kọ́ sí mi. Wọ́n ní fìrífìrí labalábá ojú ará ọ̀run kò ṣeé rí. Àwọn Yorùbá gbà wípé ẹni ọ̀run ni orò, a kì í rí ojú ẹ̀. Obìnrin ò gbọdọ̀ fojú korò bá a ṣe bá nílẹ̀ Yorùbá ni. Ẹ má jẹ́ kí ọ̀làjú kó sún wa sí ohun tí ò yẹ ká ṣe. Àwọn ará Ẹ̀gbá, Àwórì, Èkìtì wọ́n pàtàkì orò púpọ̀ gẹ́gẹ́ bí òòṣà kan tó lágbára gidi gan. Àmọ́ láwọn agbègbè kan lẹ́kìtì wọn ò kì í pè ní orò, wọn a máa pè ní òlùwà tàbí kí wọ́n pè ní àtógún. Ohun táwọn ń pè nù. Àmọ́ nínú oríkì àwọn Ẹ̀gbá, a rí àwọn gbólóhùn bíi wọ́mú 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 lọ́rọ̀ kẹ́ o, nọ̀mùnọ̀mù náà kúkú lọ́rọ̀ kùn o, àgbà tó dún wọ́mú wọ́mú ó sọ̀rọ̀ jẹni. Àwọn Àwórì, a rí àwọn gbólóhùn bíi inú igbó lọ́rọ̀ gbé, ìgbẹ́ lọ́rọ̀ sùn. Gbólóhùn yìí ó jẹ́ ká mọ̀ wípé ojúbọ orò inú igbó ni mọ́ ń wà. Kò sẹ́ni tí ó wà gbójú gbóyà wọ gbórò láì ṣe wípé ó mọ̀rọ̀. Bí orò bá wá ń pọ̀ nílùú, yóò mọ̀ búramúramù ni. Obìnrin kì í gbọ́ igbe orò kó má paradà. Bí orò bá ti ń bọ̀, àfi kóbìnrin kí wọ́n sá wọlé lọ kí wọ́n lọ paramọ́ àtọmọdé àtàgbà. Ọkùnrin tí ò bá tọkùnrin tí ò bá mọ̀rọ̀ bó bá gbọ́ igbe orò, òun kò paradà pẹ̀lú. Nígbà láéláé, àwọn olórò yìí wọ́n ní ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní òṣùgbó. Àwọn òṣùgbó yìí ní ó ṣáájú bí orò bá jáde. Nígbà tí wọ́n bá ń ṣe àjọ̀dún wọn, ijó, orin, ayọ̀ ni wọ́n mọ̀ fi ṣe. Kì í ṣe ohun tó burú gẹ́gẹ́ bí ọ̀làjú ṣe jẹ́ ká rí orò gẹ́gẹ́ bí nǹkan tí ò dáa, ohun tí ò gbọdọ̀ wáyé rárá o. Àmọ́ tí wọ́n bá ti wá ń ṣe àjọ̀dún wọn yìí, ẹ mọ̀ gbá àwọn gbólóhùn bíi èèpà, èèpàrìpà, wòófìrí kó gbójú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn gbólóhùn yìí òun ni láti ṣe ìkìlọ̀ fún ọ̀gbẹ̀rì wípé orò tí ń bọ̀ o, wábi sápamọ́ sí o, wábi faraṣoko sí. Yàtọ̀ sí ìgbà tí wọ́n bá ń ṣe àjọ̀dún wọn yìí, bóyá ọdún ìjẹṣu tó ń jẹ bá pọ̀ nílùú, àwọn nǹkan míì tó máa ń jẹ́ kí orò jáde nílẹ̀ Yorùbá, bóyá ọba wàjà, olóyè àbí èèyàn pàtàkì kan ó papòdà, wọ́n fẹ́ fọ ìlú mọ́ kí ìlú lè tùbà kó lè túṣẹ, àbí wọ́n fẹ́ lé èèyàn búburú kan kúrò nínú ìlú, wọ́n ní ẹ fọ̀rọ̀ lé lọ, ẹ fọ̀rọ̀ sí jáde jàre, àbí ẹ̀mí búburú kan. Àbí tí ọ̀kan nínú àwọn olórò yìí bá kú, orò ó jáde. Wọ́n fi orò ṣe gbogbo ètùtù àtohun tó bá yẹ kí wọ́n ṣe. Ẹ wá rí wípé orò yìí kì í ṣe ohun tó burú gẹ́gẹ́ bí a ti rí lónìí. Ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ wípé a kì í dẹ̀já o. Obìnrin fojú korò o. Kì í ṣe wípé wọ́n ní orò fẹ́ jáde ní agbègbè yín, wọ́n ti kìlọ̀ fún yín. Ẹ wá jáde wípé Mùsùlùmí ni mí, Kìrìsìtẹ́nì ni mí, kò sóhun tí ó ṣẹlẹ̀. A kì í dẹ̀já o. Ẹ jẹ́ ká rántí wípé kí a tó gba ẹ̀sìn tá à ń ṣe lónìí yìí, ọmọ Yorùbá ni wá o. Àṣà àti ìṣe Yorùbá kò sì gbọdọ̀ tọwọ́ wa bàjẹ́. Amoke ọmọ bàbá àbílí onílù yìí náà ni. Ire o, ìpàdé di inú fọ́nrán mi mìíràn. Ẹ ṣé jẹ́jẹ́.